și șefuime, nu mă emiua cu lua fileua pe lua. Ca și Oye ka dupe, oye ka dupe, oye ka dupe, oye ka dupe, ara so ategun fe, ijinja ko gbe wa lo, oye ka dupe, ni gbogbo ona e se, ni gbogbo ona e se o Baba, awaju asegun lo, awaju asegun lo, nitori awa gbeke wa le o Jesu, awaju asegun lo, mo ki gbogbo eniyan to wo mi nile ati ni ire ajo, mo ki kaabo sinu osu iyanu, osu kesan, odun 2023. Mo gba aládùúrà fún ìwọ tó ń gbọ́ mi àti ìwọ tó ní orí ọ̀fẹ́ láti rí mi wípé oṣù yìí ó máa jẹ́ oṣù ìmúṣẹ májẹ̀mú gbọ́ mi dáadáa. Àkókò máa ń wà lásìkò tí Ọlọ́run máa ń bá ènìyàn dá májẹ̀mú àti ìgbà tí Ọlọ́run mú májẹ̀mú ṣe. Ọba tó ń ṣèlérí tó mú májẹ̀mú ṣe ni ó ṣèlérí fún bàbá Abraham ó sì mú ṣe, ó ṣèlérí fún màmá wa Sarah ó mú ṣe, ó ṣèlérí fún ìdíṣe Rebecca ó mú ṣe. Gbọ́ mi dáadáa. Láti òní lọ ìdílé ọjọ́ pípẹ́ àti májẹ̀mú ọjọ́ pípẹ́ nínú oṣù kẹsàn yìí ni ọbẹ̀ sí ni wá sí ìmúṣe. Bí obìnrin tó bá lóyún nínú oṣù kẹsàn á rọ mi a sì bímọ. Gbọ́ nínú oṣù yìí gbogbo rere tó ń rẹ lọ́kàn láti ṣe èèyàn lórúkọ Jésù wọ́n ní kò á ṣe rere. Nínú oṣù yìí ọwọ́ ẹ máa tẹ ògo ńlá. Ìyanu tójú máa rí tẹ́tí máa gbọ́ tẹ́nu máa ròyìn ẹ̀. Nínú oṣù yìí Olúwa yóò fi wá ẹ rí. Nínú oṣù yìí lórúkọ Jésù òní bá wọn wẹ̀ mọ́. Mo ní lórúkọ Jésù òní jẹ́jọ́. Lórúkọ Jésù ni mọ́lẹ̀ Ọlọ́run yóò mọ́lẹ̀ sí ẹ lára. Gbogbo aláìsàn tó ń gbọ́ mi tó sì lórí ọ̀fẹ́ láti rí mi wò. Nínú oṣù yìí lórúkọ Jésù Olúwa kò wọ ẹ̀sán. Gbogbo ogun àìsàn ọjọ́ pípẹ́ kò fa ọjọ́ pípẹ́ tó ń bẹ lára rẹ̀. Èyí tó lè gba ẹ̀mí ẹ lọ lójijì lórúkọ Jésù ọ̀fà yẹn ọ̀run bá wí nínú ayé ẹ. Mo ní irúgbìn òkùnkùn nínú ayé rẹ tí ọ̀tá tó ń gbàmẹ̀ wọlé tó ń gbàmẹ̀ jáde tó fi ní ọ lára láti òní lọ ọ̀run fàtú lónìí. A kọ́ wípé àlejò lẹ́jẹ́ ó ní gbogbo igi tí bàbá mi ò gbé ó ní bíbá tó láwọn fàtú. Mo gbàdúrà mo gbógi òkúta yẹn gbé sínú ayé rẹ. Nínú oṣù ọwọ́ àlùlùwà kò fàtú. Ọwọ́ Ọlọ́run èyí ti máa mú nílẹ̀ ilẹ̀ lérí láì fi làálàá kún. Nínú oṣù yìí yóò wọ ilé mi ògo rẹ. Mo gbàdúrà yìí ní tábí bí ẹsẹ̀ tó jẹ́ kó nílẹ̀ lérí. Láti òní lọ ìdè náà kò já dànù. Ọ̀rọ̀ ẹ kò dayọ̀. Ó ní bí ẹ̀kọ́ bá pẹ́ ní alẹ́ kan ó ní ayọ̀ ọgbọ́ ní òwúrọ̀. Gbogbo ohun tó ń gba omi jẹ́ lójú ẹ láti òní lọ ọdún fòpin sí. Nínú oṣù yìí ìyanu tójú máa rí tí máa gbọ́ tẹ́nu máa sọ. Olúwa yóò fi wá ẹ̀rí. Wà á ní ẹ̀rí tuntun. Wà á ní ẹ̀rí ayọ̀. Ó lè bí ẹbí oníròyìn ayọ̀ yóò mú ìròyìn ayọ̀ wá fún ẹ. Etí agbọ́rí o. Ọwẹ́ agbálẹ́ta ayọ̀. Gbogbo ìrìnàjò tó máa rìn ní oṣù yìí kò ní léwu dání. Gbogbo ọmọ tó lọ́wọ́ wá fi fún ẹ. Gbogbo rẹ̀ tó kọ́ wá ní oṣù yìí. Àti ìyàwó àtọkọ àti dúkìá ó ní sọ ohun nínú rẹ̀. Ó ní sọ ẹ̀mí ẹ̀. Ó ní sẹ́mi ọmọ nù. Ó ní sẹ́mi ọkọ nù. Ẹ̀yin ọmọ ẹ̀ ọ̀dẹ́ láì ní bàbá. Lórúkọ Jésù láìpẹ́ láì jìnà. A ó kì í oríire kan bẹ́ẹ̀ làwọ́ Ọlọ́run yóò wá lórí ayé. Inú oṣù ò ní ara ò ní ẹ̀mí ò ní já yìí. Gbogbo ẹ̀yin tẹ wà ní ìrìn àjò tẹ wà lókè kú. Mo gbàdúrà fún yín. Ọlọ́run ti máa ń pẹ̀lú ènìyàn ní ìrìn àjò. Ó ti wà pẹ̀lú láti January nínú oṣù yóò wà pẹ̀lú yín. Mo gbàdúrà ìwé ìgbẹ́lu yẹn Ọlọ́run kò gbà fún yín. Iṣẹ́ yẹn kò ní ṣe ó nílògùn ìdádúró. Mo ní o ò nílògùn àrífẹsẹ̀ sí nínú oṣù yìí. Orí ọ̀fẹ́ àti àánú tó fi la oṣù kẹjọ. Oṣù mẹ́jọ kọjá nínú ọdún yìí. Orí ọ̀fẹ́ yà mú ẹ la oṣù yìí kọjá. Àti fún ọdún oṣù bàbà gbogbo ẹni tó ń gbọ́ mi tó ń rí mi wò.
ibi oni wole to yin wa ida wole wole to yin wa asita e mo ni bayi o owo olorun yo wa lara yin elia ori yo ni gba oni ito so e mo le olorun yo wa pe mi o so ninu we exodus 14 but only mi yo ja fun israel oba to ja fun israel juba sapo loruko re elija loruko re juba roja loruko re yo gbe ja ja gbo mi ki mi to tin kora wojo to ko ni se do nitori re nitori awon omo re lati ori lo oro afa wa gbara tun won ka gbogbo adaja re ko lo so pe igbagbe iran lowo olorun yo wa eri lati ori lo o ti wonu ayo e lo oju otun ti e mo ti o ni se orisi ope abale gbogbo eyin ni gbagbo ka kiri gbogbo agbaye o gbadura a o ni kose o ijoba ro ni je wa ninu ijowa a o ma bi were ninu ijowa a o ma ri ja won lorun imo olorun yo ma ba wa re gbagbo ani ti mo le alaibi ro mi ni se re lori ori ofe olorun ka ma be gbe o ti sha mi ye lori ko je ko pe ni a be gbe go pe ope abale iwo le ri ko jesu amen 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 ro ko ko bless you o ni ba wa pe you can share it to so many people ko ba won ore wa awon ebi wa ni to ba pe o ti pe a o pe ni ko wona ni lo wo lorun awon ere ro ko bless you Kasise fun iwe nu mo emi wa kasihun ti le la.